Psalm orí kejìdínlógún. Mo fẹ́ràn rẹ Olúwa, agbára mi. Olúwa ni àpáta mi, ibi ààbò mi àti olùgbàlà mi. Ọlọ́run mi, àpáta mi, nínú ẹni tí ààbò mi wà. Ọlọ́run ni asà mi, ìwo ìgbàlà mi àti ibi ìsásí mi. Mo ké pe Olúwa, ẹni tí ìyìn yẹ, ó sì gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi. Ikú wé mi mọ́ bí okùn, ìparun sì bò mí mọ́lẹ̀ bí rírú omi. Isà òkú yí mi ká, tàkúté ikú sì dojúkọ mí. Nínú ìpọ́njú mi mo ké pe Olúwa. Ọlọ́run mi ni mo ké pè. Ó gbọ́ ohùn mi láti inú ilé mímọ́ rẹ̀, ó sì tẹ́tí sí igbe mi. Ilẹ̀ ayé wárìrì, ó sì mì tìtì. Ilẹ̀ àwọn òkè mì jìgìjìgì. Wọ́n wárìrì nítorí tí ó bínú. Èéfín ṣẹ́ jáde láti ihò imú rẹ̀. Iná ajónirun yọ jáde láti ẹnu rẹ̀. Ẹ̀yìn iná sì ń jó gbùlà láti ọ̀dọ̀ rẹ̀ wá. Ó dẹ ojú ọ̀run sílẹ̀, ó sì sọ̀kalẹ̀ wá. Ìkùùkuu tó ṣókùnkùn biribiri sì wà lábẹ́ ẹsẹ̀ rẹ̀. Ó gun orí kérúbù, ó sì fò. Ó fò lọ sókè lórí ìyapa afẹ́fẹ́. Ó fi òkùnkùn bora bí aṣọ. Ìkùùkuu tí ó ṣókùnkùn, tí ó sì kún fún omi ni ó fi ṣe ìbòrí. Nínú ìmọ́lẹ̀ níwájú rẹ̀, ẹ̀yìn iná àti yìnyín ń fọ́n jáde láti inú ìkùùkuu. Olúwa sán àrá láti ọ̀run. Ọ̀gá ògo fọhùn, òjò dídì àti iná sì fọ́n jáde. Ó ta ọfà rẹ̀ jáde, ó sì fọ́n wọn ká. Ó jẹ́ kí mọ̀nàmọ́ná kọ́, ó sì tú wọn ká. Nígbà náà ni ìsàlẹ̀ òkun hàn ketekete. Ìpìlẹ̀ ayé sì fojú hàn gbangba nítorí ìbáwí rẹ Olúwa, àti nítorí agbára èémí ihò imú rẹ. Ó nawọ́ láti òkè wá, ó sì dì mí mú. Ó fà mí jáde láti inú ibú omi. Ó gbà mí lọ́wọ́ ọ̀tá mi tí ó lágbára, àti lọ́wọ́ àwọn tí ó kórìíra mi, nítorí wọ́n lágbára jù mí lọ. Wọ́n gbógun tì mí ní ọjọ́ ìpọ́njú mi, ṣùgbọ́n Olúwa ni aláfẹ̀yìntì mi. Ó mú mi jáde wá síbi tí ó láàyè. Ó yọ mí jáde nítorí tí inú rẹ̀ dùn sí mi. Olúwa ti san fún mi gẹ́gẹ́ bí òdodo mi. Bí ọwọ́ mi ṣe mọ́ ni ó ṣe pín mi lérè. Nítorí tí mo ti pa ọ̀nà Olúwa mọ́, n kò ṣe ibi nípa yíyà kúrò lọ́dọ̀ Ọlọ́run mi. Nítorí pé gbogbo òfin rẹ̀ ni mo tẹ̀lé, n kò sì yà kúrò nínú ìlànà rẹ̀. Mo wà ní àìlẹ́bi níwájú rẹ̀, mo sì ti yẹra fún ẹ̀ṣẹ̀. Nítorí náà ni Olúwa ṣe san fún mi gẹ́gẹ́ bí òdodo mi, àti gẹ́gẹ́ bí ọwọ́ mi ṣe mọ́ lójú rẹ̀. Ó máa dúró ti àwọn tó dúró tì ọ́, ó sì máa ṣe àṣepé fún àwọn tí ó pé. Mímọ́ ni ọ́ sí àwọn tí ọkàn wọn mọ́, ṣùgbọ́n àwọn alárékérekè ni ó fi ọgbọ́n tayọ. Nítorí tí o máa ń gba àwọn onírẹ̀lẹ̀ là, ṣùgbọ́n o máa ń rẹ àwọn onígbéraga sílẹ̀. Nítorí ìwọ ni ó mú kí àtùpà mi máa tàn. Olúwa, Ọlọ́run mi ni ó tan ìmọ́lẹ̀ sí òkùnkùn mi. Pẹ̀lú ìrànlọ́wọ́ rẹ, mo lè rún ọwọ́ àwọn ọmọ ogun. Àní, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run mi, mo lè fò odi ìlú. Ní ti Ọlọ́run, ọ̀nà rẹ̀ pé, pípé ni ọ̀rọ̀ Olúwa, òun sì ni ààbò fún gbogbo àwọn tí ó sádí. Ta tún ni Ọlọ́run bí kò ṣe Olúwa? Àbí ta ni àpáta àfi Ọlọ́run wa? Ọlọ́run tí ó gbé agbára wọ̀ mí, tí ó sì mú ọ̀nà mi pé. Ó fi eré sí mi lẹ́sẹ̀ bíi ti àgbọ̀nrín, ó sì fún mi ní ààbò ní ibi ìsásí. Ó kọ́ mi ní ogun jíjà, tó bẹ́ẹ̀ tí mo lè fi fa ọrún idẹ. Ó ti fún mi ní asà ìgbàlà rẹ̀. Ọwọ́ ọ̀tún rẹ̀ ni ó gbé mi ró. Ìrànlọ́wọ́ rẹ̀ sì ni ó sọ mí di ẹni ńlá. Ó la ọ̀nà tí ó gbòòrò fún mi, n kò sì fi ẹsẹ̀ rọ́. Mo lé àwọn ọ̀tá mi, ọwọ́ mi sì tẹ̀ wọ́n. N kò bojú wẹ̀yìn títí a fi pa wọ́n run. Mo ṣá wọn lọ́gbẹ́, wọn kò lè dìde. Wọ́n ṣubú sí abẹ́ ẹsẹ̀ mi. Ó gbé agbára ogun wọ̀ mí, ó sì mú àwọn tí ó dìde sí mi wólẹ̀ lábẹ́ ẹsẹ̀ mi. Ó mú kí àwọn ọ̀tá mi máa sá níwájú mi. Mo sì pa àwọn tí ó kórìíra mi run. Wọ́n kígbe pé, "Ẹ gbà wá o!" Ṣùgbọ́n kò sí ẹni tí ó gbà wọ́n. Wọ́n ké pe Olúwa, ṣùgbọ́n kò dá wọn lóhùn. Mo lọ̀ wọ́n lúbúlúbú
bí eruku tí afẹ́fẹ́ ń gbá lọ. Mo dà wọ́n nù bí ẹni da omi ẹrẹ̀ nù. Ó gbà mí lọ́wọ́ ọ̀tẹ̀ àwọn ènìyàn. Ó fi mí ṣe olórí àwọn orílẹ̀-èdè. Àwọn orílẹ̀-èdè tí n kò mọ̀ rí sì ń sìn mí. Bí wọ́n bá ti gbúròó mi ni wọ́n ń gbọ́ràn sí mi lẹ́nu. Àwọn àjèjì ń fi ìbẹ̀rù bojo tẹríba. Wọ́n ń wá ojú rere mi. Àyà pa àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rù bojo sá jáde kúrò ní ibi tí wọ́n sá pamọ́ sí. Olúwa wà láàyè, ẹni ìyìn ni àpáta mi, ẹni agbéga ni Ọlọ́run ìgbàlà mi. Ọlọ́run tí ó ń gbẹ̀san fún mi, tí ó sì ń tẹ orí àwọn ènìyàn ba fún mi. Ọlọ́run tí ó gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi, tí ó sì gbé mi ga ju àwọn abínú ẹni lọ. Ìwọ ni ó gbà mí lọ́wọ́ àwọn ẹni ipá tí ó dìde sí mi. Nítorí náà ni èmi ó ṣe máa yìn ọ́ láàrin àwọn orílẹ̀-èdè. Olúwa, èmi ó sì máa kọrin ìyìn sí orúkọ rẹ. Ó fi ìṣẹ́gun ńlá fún ọba rẹ̀. Ó sì fi ìfẹ́ rẹ̀ tí kì í yẹ̀ hàn ẹni àmì òróró rẹ̀, àní Dáfídì àti ìrandíran rẹ̀ títí láéláé. Àmín.